mo wi pe te ba ti ri wa bayi daju daju ayeye to shan ayeye to make sense o ti bere si ni sele ni e lo ni a wa ni bi ti won tin se ayeye ikeyin yen celebration of life fun mama alaja simbi heart abebi shodeke diko olukwewu ti won je iya fun yeye abidemi olukwewu queen of broadcasting omade kule wa sako osere wa so wi pe osere ele ni ti so rere From January to December, oh. La wa fi ro dere, ope ba le wi le ye se. Olorun to fi wa ran aye. Ibi a ba se fuji gbe. Okere. Na fi dupe fo Olorun awon fans ni de so pe. Si da won ko ma won. Alaye Oluwa la won. Awon fans ni de so pe. Si da won. I would like to celebrate my sister in the industry. She's a good sister to me. In fact, I can call her a mother.
because nkan ti mama o le se fun yan gba mi yeje ma duro se pe o ma se fun e o le ma se niyan so yeye oh more than a million to me. That's why I'm here in order to celebrate her because Emma ba won celebrities nla nla pade nbi loni yeye what here o ti se le ni o ngba ni so lagbara olorun olorun a de je ki eyin ya won ko da then awon na dagba won ti ya won lo ati yin won si le ko se won o What in mommy? Wọn mọ pe o dun ni mi mi o fi shine mo koloko mo ki gbogbo eyan ololufe mi patapata nile loko ni ajo loke ni sale mo ki yin o ti pe atunde kini di ti mo fi wa bi gangangan e ma gbagbe oruko mi ayandotun Emmanuel oruko mi ebi gbogbo yin le mo mi si ayoka omo ologede mo sadiwi ati be be lo e wa gbo kini di ti mo fi wa nbi loni eyin na ti mo e ma je nbe tan sugbon o dara pupo lati ma gba buku ti ara wa tori bide mi oluko ewu mi o bide mi ni yeye yeye bide mi oluko ewu ohun ma ni iya ede agbadagba won wa rele ogbo se de mo pe omo ri agbe yin gbogbo awa na ohun lo wa nse ayeye esiku mama ile ni idi nu o ti mo tun wa bi e wa mo bide mi da si mi gan iya ati baba temi ko tele mi lo were ile kodo ohun lo se alakoso eto njo na mc iwere ile lohun lohun ni oyo state o wa n se ti e leko e wa ni ki ma si nbe iru iyawo ni mo fe je iru egbon wo ni mo fe je e wo gbogbo yin patapata te n wo wa oju yin o ni fo amen emi n gbadura fun gbogbo wa wi pe omo ri agbe yin gbogbo wa awa ta si wa laye bayi a dagba a dogo nkan ko wa ni se wa o se ri lori akori nkan ta fi wa n bi loni e dakun mo fe se kekan ni e je ma wo e ti wa dada o a ti n dagba e je ma wo e ti wa dada e si je ka mo nkan ta ba n je e je jina si cholesterol iyen to je ora e dakun oju oni ti gbogbo wa se ri emi emi fe jo ma la ye Slimon alao ye pa Bide mi yeye ti wa ni a fi mo gboye ti lo awo be ni omo dada ni eyan dada ni very humble very respectful and I love her so much olorun a de duro ti bi won na boye toju mama omo a toju won na lagbara won to laye lagbara won to silekun ojo eni ati lagbara won to ma ti thank you congratulations e se ma omo eni fun ni lomo la lupa yeye abide mi oluko ewu radio presenter ti Olorun ke t'Olorun gba fun ohun ni o nse asekagba oku mama ile ni omo ri agbeyin ohun na amen ohun lo fa te fi ri wa nbi awon ki lo bi to ku omode ba ku oku agbalagba na le le ri wa eh eh emi to ye pe mo e wa yi mo ni television nu ile mo ni radio ni ile o mo ma wo television mo ni mattress ni ile o walai mo ni bedroom ni ile o ti ba ji ajo keta o biki a mo ma brush yin mi mo boya yin ma se ru e te n wo wa o gbogbo kan te ma se nle mi ni mo so e a dupe bo Olorun pe Olorun ba ko ba te mama wa si afefe re a wa nbi bayi lojo kejo osu kejo odun 2021 ori pe o le wa ati to ba ti ri won yin bi ti ni ibo wa ti ma gbo ti pe lori radio pe yeye abide mi olupe uwe soku mama e mama dada mama gege
Opo. How are you, Mama? Maybe ni Mrs. Olukuewu. Barista Olajipo Olukuewu. Mama da Opo Fuwa. Mama. Mama ti dad. Opo everybody. I atebi ni o atore ni ati. Everybody loko mora. Mama rere ni mama yen. Ati omo iyale, omo iyawo. Lọtun lo si gugu aloko mora. O ma n fi onje bo wa. Ni 50 years ago ti mo wa ni secondary school ti ba do won bayi e ba nla 80 million je ton ma pese fun mi ti pe ma je oko mi ma je oko mi ma je iyo dada ni won gboro fun aponu ke won emi ni si sade yenu md ml electronic service limited to eyin mama da My name is DJ Maxwell, all the way from Faji FM, the Giants Lair. Thank you. I want to call you Alaji Mofiadi, Sabaika, Kiblatsu. That's it. I'm going to go to the house. Olukuewu le se ri wa nbi iya wa to gbese so a sase ide fun iya wa lo je ke ri imi mo bi adisa adokunle sabaika anika wa ba yi se so ati wa nbi pe leyin oku mo mi won ki gbogbo nkan tan ba da wole ko yori si rere keyin iya o san won kan ma ka ba mo pe aki loje ti mo se se pati ti mo se Thank you.
Oh,
Oh,